kórè jẹ́ ọpẹ́ láyé kò lè lóhun tá a gbà ní. ọmọ ọjọ́ ọjọ́ náà rèé ìfẹ́ Olúwa kórè jẹ́ ọpẹ́ láyé kò lè lóhun tá a gbà ní. nínú ọdún tuntun tí yóò bọ́ sí wàá jẹun ìdùnnú wàá mọ́mí ayọ̀ wàá wọ ìyè láṣọ wàá wọ bàtà oríire àmì àṣẹ. ṣebí wọ́n lọ́mọ Adetunji ìwọ lọ́mọ fún mi láyọ̀ n ó kì ọ́ bí ológun ẹrú n ó kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà torí yẹyẹ rẹ sí odi glitter touch makeover lónìí kì ọ́ délé bàbá tó bí ọlọ́mọ ṣebí wọ́n lọ́mọ wọn lókè ọ̀dẹ o ìwọ lọ́mọ òkè ọ̀dẹ́dẹ́ nílé mọ̀kúndùn lójú nílé bàbá tó bí ọlọ́mọ. mo torí èkúté mo bá wọn délé àdó mo torí èkúyà mo bá rìn lókè ọdẹ. EwaAde o ìwọ lọmọrin tí fọlá mi ọmọrin tí fọlá yagi ńlẹ́ ọmọ jànàkú o tí ń jẹ́wé àgbọn ṣàmùṣàmù. òjò pa mí òjò pẹrẹ òjò pa sá òjò pa tẹ òjò pa wúndíyà o ó pò kìkì àmúyẹ lọ o. mo ní òjò tó pa mí ò dùn mí rà ó bẹ wà kún ẹwà mi ní òní lọ́jọ́ bí rẹ o. ìgbà ọdún kan ní. I just wanna wish you ìfẹ́ Olúwa. ìgbà ọdún kan ní. Just wanna wish you many happy return, pretty girl. Happy birthday to